tọ̀ka mọ́ tún ti gbére mi dé o ọmọ òjé ń pè tó mọ́ rántí wọ́n bí ojú. Wọ́n yẹ ẹ̀jẹ̀ lọ kí wọ́n nílé ọlá lọ́mí o. Ìyẹ̀rọ̀ kí àwọn ọmọ lọ fáwọn ọmọjọ ọlá lọ́mí. Ọmọ abẹ́sójú ọkọ̀ ọba ìjàkadì kákàkìtì lórí òtọ̀fà. Àwọn ọlọ́mọ ìjàkadì ìjà kan. Eléyìí tí wọ́n jalè wọn lọ́jọ́ ọjọ́ sí. Ìjà ó ń sojú èbé gan pa ó sojú ìkorò nínú oko. Àwọn ọlọ́mọ gúnugún mórí mọ́dàs akẹ́rí àkàlàmàgbò tí mórí tí mọ́dàs abẹ̀m̀bẹ̀kù. Bẹ́bọ́lá lọ́mí mórí mọ́dàs àlàńlá pa Ìyẹ̀rọ̀ kí n tí mórí tí mọ́dàs àlàńlọ́bẹ̀. Sì rọra làmí o. Ń bẹ́ẹ̀ bá làmí. Àwọn ọlọ́mọ alóko oṣó ọlọ́ọ̀fẹ́ gbèje alúbẹ̀m̀bẹ̀ ọlọ́ọ̀fẹ́ gbẹ̀fà alógèrè ńjẹ́gbẹ́ ọlọ́ọ̀fẹ́ ẹ̀ẹ́dínlógún. Àwọn ọlọ́mọ àgbàrá ṣe mẹ́ta nílẹ̀ lálọ́mí o. Ọ̀kan ní ẹ̀pà látìhun ó lóun òdò òkun. Ọ̀kan ní ẹ̀pà gbò póun ó dọ̀sà. Ọ̀kan ní ẹ̀pà màálù bọ̀rọ̀jọ̀ póun ó dọ̀ ọ̀gbágbá. Èyí apá látìhun fún n kò lè dó òkun. Èyí apá gbò fún n kò lè dọ̀sà. Èyí apá màálù fún ló wà dọ̀ ọ̀gbágbá. Ní bàbá tó bí wọ́n lọ́mọ Ìyẹ̀rọ̀ kí ọmọ lọ fà mọ́jọ́.